So in the past 48 hours, a lot has been going on the ground, overground, on justice for Mohbad. But let us start with this because we will be digging deep. We'll be digging deep. Lies upon lies, lies upon lies. So Yomi Fabi has decided to go an extra step on this one. I would say this is the final end of the wicked. The wicked will never go unpunished. Yomi Fabi had to do what he had to do because, come on, let us be sincere. If you allow the wicked to thrive, if you allow them to flourish, you know what will become of you. It means you cannot even for 1 second in any way close your 2 eyes, and even if your eyes are open, the wicked will trample upon you till you are unalived. The mystery surrounding the demise of Mohbad has kind of created amateur detectives, investigators, and just name it. It has woken that kind of dead consciousness in a lot of people. It has woken it up. It has also pricked that humanity that many people don't have anymore. Those who lost their conscience, we know the direction they are right now. It is so sad, so sad. Unfortunately, certain things have been done incorrectly, and there are certain things that we have also seen that will make you want to reconsider your location. I'm not saying that countries all over the world are perfect, but you know, when you see this brazen, this effrontery, this audacity right in your eyes, this is not something that is done in the secret, publicly, right in your eyes. You can sense it, you can see it, you can feel it, and you know that this is a plot to put an end to your right as a human being. This is a plot to, without fear, publicly put an end to you and your significant others' existence, even friends and family. Then you will realize that it is time, I guess, when it comes to that point where you have no other way around it, you would then want to stand up and say, look, enough is enough. And I think it has gotten to that point. Nobody's waiting for you to come knocking at their door, then break into their door and then come for them. They know that the only way to get at it is by moving now. And that is what has brought us together. So Yomi Fabi, activist, said, no, enough is enough. I cannot stop and pretend like these things are not happening. He said, no, enough is enough. But then, what about this wicked widow called Cynthia? I want you to stay with me because we'll be digging deep into a lot. We'll be digging deep. We'll be analyzing, and I'm sure your comments will be pouring in. Do not forget to like and share. Tap on the subscribe button. Turn on the notification bell. Returning subscribers and those that have been here, I say a very big thank you to you. And to those that have tapped on that thanks button, the one with the $ sign in the middle of it, love icon, $ sign in the middle of it. May God bless you. May God replenish your pockets. May your pockets never run dry. If you like what we do here, you also for justice for Mohbad, you can also smash on that button that says thanks. Let us get right into it. Adura, King White, Mohbad, all don't be the same house, according to that lady. So for Adura to let Mr. Yomi on parody. Okay. That same December, no fee TikTok account chat Timmy, you know. Okay. What that's what you are? What you are? There are you. It's a yati. I'm going to record the party on another phone. I'll send it. Security DSS. Our platform, you know. On one some road DSS here through King White. King White is no influence as an OPC. No, I on DSS here. Don't be escort you. You want to see Corona and buy here. No, that lady said it. So my question now is, when you don't be, I won't fight for justice. Why would no one fight for justice? I don't know, but do you want to hear me? Okay, I'm out.
See, about very just Aladi, Adra must be held responsible and even blessing, because blessing won't call. But who called blessing? And so that the blessing you got no opportunity to sort of put you. Oh, well, under pressure. Má jẹ́ kọ́rọ̀ pọ̀ jù ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa yàtọ̀ náà mẹ́ta ká lè gẹ́tì. So nǹkan tó fẹ́ kí Mr. Yomi ṣe ni pé tí bọ́ ṣe pressurize àdúrà ẹ jẹ́ kí wọ́n lọ China blessing náà. So ìyẹn ẹ̀gbọ́n Mohbad nìyẹn àbí. Ok. Yes, òun náà pè tó pè bàbá. So wọ́n kọ́ dà ẹ ṣe gan-an bá bọ́tẹ̀bọ̀. Ok, bàbá Mohbad náà sọ̀rọ̀ yẹn náà pé blessing ni wọ́n pè. Àwọn tó rí fà sí ẹ̀gbọ́n Mohbad yẹn. Ṣé kí n fẹ́ kí n fèsì àbáfẹ́? Mo fẹ́ kẹ́ ẹ fèsì sí ìyẹn náà ìyẹn ìwọ̀nba nǹkan tẹ́ bá lè fèsì sí náà tí wọ́n sọ yẹn. Irú ìtí arákùnrin hold on ẹjọ hold on. ayé kò tọ́ sọ yìí tó bá ti jẹ́ pé ó ní ẹ̀rí pé lóòótọ́ that platform again said that Okay. a lè rí voice video evidence or video tí platform yẹn ti sọ. Okay. We have to understand one thing. Social media today is a weapon. Àmọ́ weapon yẹn ó lè ràn ẹlòmíì lọ sẹ́wọ̀n ó dẹ̀ lè tún ayé èèyàn ṣe. Ayé èèyàn ṣe. Okay. Àwọn kan ń weaponize ẹ̀ láti fi da ayé rú ni, and they are using it for domestic terrorism. Now let's take for instance ẹni tí à ń sọ yìí wọ́n ní wọ́n fi èèyàn kan kó máa ṣọ́ adult ó wá ní concern wà pé adult message òun ó wá bọ́ta sọ lórí ẹ̀rọ ayélujára pé ìwọ ń sọ kí a non ẹ máa ń pè ní personal non grata ẹni tí ò tiẹ̀ ní kankan ṣe tí kò ń ṣe bí kò ń ṣe ojúlùmọ̀ ẹni yẹn ò yá wèrè kí ló dé tẹ́ gbẹ́ èèyàn pé kó máa ṣọ́ tẹ̀tú wá ń bọ́ta sọ pé ṣe bẹ́ẹ̀ ní kí ẹni yẹn máa ṣọ́ kó má ṣe ohun tóhùn. Ẹ ti gẹ́tì mi. Pé kò bá dáa tó bá lè rìkọ́dù pàtì yẹn. Ọ̀nà wà bẹ́ẹ̀ ni ṣe sọ that n tí à ń sọ ni pé this particular organization tá à ń sọ yìí for a human rights organization n tẹ́mi mọ̀ ni pé wọ́n tún bọ́ta sọ pé àwọn rán wọ́n sponsor ó níbi tó ti send owó sí ẹni tó ń pè ní kìnìún kan white yẹn King White yẹn. King White. Tó fún ní owó tó finance wọn pé kán wá da press conference táwọn ṣerú. Eléyìí tẹ̀yìn ṣe. Sí àwọn tí wọ́n sì gbogbo ayé tó wá ṣe débi wípé Radisson Blu Radisson Hotel wọ́n láti ṣe kí ni wọ́n láti step up security apparatus wọ́n jọ yẹn. Okay. Ìgbà tó ti rí pé níta wọ́n ti dúró pẹ̀lú àwọn tọ́ọ̀gì pé wọ́n fẹ́ dẹ́ ẹ̀mí mi légbodò. Lọ́jọ́ press conference alákọ̀ọ́kọ́ yẹn. Alákọ̀ọ́kọ́ yẹn and they came back into the hall with their àwọn security kìíní wọn ṣe àpè lára security wọn lè jẹ bóyá former army wọn lè jẹ former ọlọ́run and they came in and said Mr. Yomi, we cannot allow our customers are already in disarray and again you are now a target. Top they lè allow kí wọ́n pa yín sínú hòtẹ́ẹ̀lì wa ń bì ṣé mẹ́mbà yín làwọn àníwọ̀n ṣe mẹ́mbà wa ta lẹ́ni báyìí ibẹ̀ làwọn ọmọ tí wọ́n sọ pé OPC guy ní bọ̀bọ̀ yẹn mo ní OPC ló wọnú hall tí wọ́n ti ṣe human rights press conference same guy yìí ti ṣe press conference tó dárúkọ mi kémi náà wá kóyàn lọ. ẹ̀yin ò dẹ̀ rán yẹn lọ́ngbà yẹn pé ká lọ́ọ́ dábẹ̀ rú. now wá ṣerú nǹkan báyìí àwọn yẹn wá ní kò sí ṣíṣe kò sáì ṣe Mr. Yomi ẹ̀ lè gbé mọ́tò yín lọ o wọ́n dẹ̀ bàtẹ́ bá gbé wá àwọn máa gbé yín gbanú toilet àtẹ̀yìn security exit àwọn. pé mo ní mi ò lè gbàṣẹ́ mo ní tó bá jẹ́ pípa yẹn ni ẹgbẹ́ ọ̀pá mọ́ ní ẹ má ṣe bẹ́ẹ̀ pé àwọn ní power àwọn ní ẹ̀tọ́ láti dáàbò bò mí torí pé guest àwọn la jẹ́ pé later pé àwọn lè máa sọ fọlọ́pàá ṣe gbẹ wọ́n wá ṣàfọ́ọ̀sì mi àgbà ẹ̀yìn àwọn ni wọ́n tún arrange mọ́tò títí wọn tó fi gbé mi kúrò mẹ́yẹn report yẹn wà ń bẹ̀ and n ta dẹ̀ rí ni pé ẹgbẹ́ tí wọ́n sọ yìí this terrorist group tó ń pè ní temi kìíní kan yẹn the platform àwọn ni wọ́n ṣe agbátẹrù ìwà táwọn yẹn wù yẹn. Okay, àwọn ni wọ́n sponsor àbí. wọ́n sponsor ẹ̀ so n ta fẹ́ mọ̀ ni pé the Canadian government wọ́n ní olórí wọn she's a Canada bóyá Canadian we don't know they will now tell us what is the stake of their citizen tó fi lè kó àwọn èèyàn jọ tó wá ní òun wò sùsù èmi ibi tí mò ń ṣe tá a ṣe pé ẹ lọ lù ú ó ní òun tún sọ fún àdúrà pé ó yẹ kó ti mú máìkì kó gba mọ́ mi lẹ́nu òun sọ fún ìyàwó bá dìpọ̀ kó ya aṣọ mọ́ mi lọ́rùn now this is not appropriate kéèyàn tiẹ̀ jẹ́ bí tẹ́tí ń jọ lọ́jà ẹ̀ gbọ́dọ̀ ṣe débi kó máa sọ pé ibi tí àwọn activist wà oníkọ́ lọ lù wọ́n mọ́ bẹ́ẹ̀ nítorí
wọ́n fẹ́ express ara wọn. Freedom of expression is one of the core charters of the United Nations. Ẹnikẹ́ni tó bá gàgèyàn or tó obstruct freedom of expression has committed a serious crime. So àwọn ẹgbẹ́ yẹn sì we are going to be on them. Àti king ebi òun ṣe nǹkan pé báyọ̀ ṣe lẹ́yìn operation mi ẹ lè má rí but ibi ta fẹ́ fàjáde yìí. Ó ń lọ náà ni. Hello. Ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ ṣeun sà. Àgbọ̀yìn sà. Látòrí TikTok. Ok. Ẹ̀yin TikToker. Becky Rose. Àwọn tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Justice of Mohbad. Ẹ sì kú ìjà TikTok torí bẹ̀yẹ bí ìgbà téèyàn ń bí orí fíìdì kan ni. Ilé náà ń ṣe offline o, kò sórí social media kan ló ń ṣe. Alájẹ́ dúpẹ́ lórí gbogbo iṣẹ́ tẹ̀yin náà ṣe àdúpẹ́ gan. I appreciate you sir, God bless you sir. Ẹ ṣe màmá. Sir, ẹ jọ ọ̀rọ̀ kan péré ni mo kàn fẹ́ sọ mo jẹ ní báyìí lákòókò. Ok. Ó ní àwọn platform kan tẹ́ pé Daddy Mohbad ni wọ́n support but they are not supporting the good work of Mr. Yomi. Ok. Kí ni irú àwọn platform yẹn wá? Ṣé justice làwọn yẹn náà wá? Ṣé ẹ béèrè question? Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé wọ́n support àwọn platform yẹn wọ́n support baba Mohbad wọ́n jà fún baba Mohbad àmọ́ wọ́n support good work it Mr. Yomi. Ṣẹ́rí. Kò jẹ́ sí kankan nu wọn. Ṣẹ́rí. Iṣẹ́ tí Mr. Yomi ti ṣe. Ṣẹ́rí nǹkan tí dáadáa kò support justice nìyẹn. Ẹgẹ́ ẹ̀gẹ́ tí mo sọ because baba Mohbad fẹ́ mọ ẹni tó pa Mohbad ìta àwọn bá káàkiri nìyẹn. Break the Silence Foundation the same thing tí baba Mohbad ń sọ pé àwọn fẹ́ kiri yẹn làwọn náà sọ pé àwọn ń fẹ́. Bí ìtẹ̀kùn yẹn jẹ́ ká fi irú àwa ṣe àpẹẹrẹ ní QH radio nǹkan tí baba Mohbad ń fẹ́ àwa support ẹ̀ nǹkan tí Break the Silence Foundation ń fẹ́ làwa support èèyàn kan tákàn lè ever support lẹ́yìn tó bá jẹ́ anti justice tó lóun ò fẹ́. So tá bá wá ní platform kan tàbí ẹgbẹ́ kan tí wọ́n wá ní mo support ní Sayomi Fábíyì ṣùgbọ́n mi support nǹkan tí baba Mohbad ń ṣe àbí mo support baba Mohbad mi support ẹni yẹn kò mọ nǹkan tó ń ṣe. So ṣẹ́ẹ̀dẹ̀ wàá mọ̀ pé ayé ti da ayé fóònù tẹ̀ ń wò lọ́wọ́ wa yìí in fact ó ti jẹ́ kí àrífín wà nínú kinní yẹn. Téèyàn bá ra fóònù lénìí especially ẹ̀yin TikToker téèyàn bá ra fóònù lénìí èní elénìí náà ni yóò bẹ̀rẹ̀ TikTok kinní ẹ̀ kò dẹ̀ kí n pẹ́ tẹ̀ fi máa ń ra àwọn friend rẹpẹtẹ mẹ́yẹn. So kò dá ẹ mọ̀ alágbára ló ń create YouTube channel kó tó rí 1000 yẹn wà á mọ̀ pé bẹ́ẹ̀ TikTok number 1 nínú platform tó jẹ́ pé ó wà very easy láti rètè kó àwọn èèyàn jọ. So ẹ̀gbọ́n tó bá ti rí bẹ́ẹ̀ káwa máa ṣe tiwa lọ kẹ̀dẹ̀ fàwọn yẹn sílẹ̀ pẹ̀lú tiwọn. Ẹ̀jẹ̀ bá wa bẹ̀ wọ́n kọ́ bá wa kọ́ gé ipa tí kọ́ yí bá mount Mr. Yomi. Àlìmá rí yẹn àlè. Ó dà. Agbádùn yín mà àgbọ̀ yín mà. Okay, so nípa pẹ́sàn tẹ̀lé yẹn sọ pé àwọn èèyàn support wọ́n ní Yomi àjẹ́ support bàbá. Bẹ́ẹ̀ ni ok sẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ ni. Hello ma. Bẹ́ẹ̀ ni sir. Inú mi dẹ̀ dùn in fact inú mi dùn so ẹ̀yin náà support yẹn nìkan náà méjèèjì ẹ̀ support àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni sir. In fact mo like in fact bó ṣe jáde yẹn wọ́n jáde tán mo dẹ̀ like wọn mo ń gbádùn yín mà. Bẹ́ẹ̀ni wọ́n sọ pé àwọn kò support ti Mr. Yomi bàbá. Bẹ́ẹ̀ni ìgbà tí Mr. Yomi kọ́ndé initially gbogbo wa la support wọn we are so happy pé ọpẹ́ this man is here because a rí àwọn nǹkan tó ṣe nígbà tí bàbá Ìjẹ̀ṣà ó yẹ yín bó tẹ̀ pé kò really clear sí wa náà but ìgbà tó jẹ́ pé wọ́n jápa tí gbogbo wa wò pa kí ló ń ṣẹlẹ̀ sẹ́yìn nìkan lè máa bọ́ ṣe kìíní yìí ní gbogbo èèyàn tí ń ṣe wọn lọ fẹ́ pa wọn wọ́n yẹ̀ lọ bẹ́ẹ̀ gbogbo wa ṣe bẹ̀rẹ̀ ẹ̀mọ̀ red flag kan nìyẹn ìgbà tẹ́gẹ̀ dé padà ẹ tún ti bẹ̀rẹ̀
bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àtúnwò gbọ́dọ̀ àbẹ̀fẹ́ redeem image yín lẹ́ẹ̀kan náà ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní fèsì gbogbo àwọn tẹ́jọ́ ń fight same cause ẹ̀ ń bá wọn jà bíi BJ bíi ibùgàn bàbá ibẹ̀ ló ti ń kọ́ wá lóminú pé what is this man really doing báwo ni wọ́n máa bá wọn tẹ́jọ́ fight for same cause báwo ni wọ́n bá wọn ní problem gbogbo wọn la lọ́pọ̀lọ́ we are not all living wọ́n ṣe papọ̀ ní kọ́sẹ̀ àwọn àjọ ṣùgbọ́n tó sọ pé òun support bàbá ìwọ yìí ló máa bú bàbá ìwọ yìí ló máa bú gbogbo àwọn tó ń jọ fight for same cause ṣé kò kọ́ mi wọ́n lóminú ni ó kọ́ wọ́n lóminú náà that is a red flag there. Bó ṣe pé àwa justice lórí orí kan sọ pé no Bisayomi. No ṣé iná ní platform tẹ́tí máa ń sọ̀rọ̀ ni. Èmi náà mo wà lórí TikTok ọ̀hún bí tí bá ti rí pé they are truly for justice mo máa lọ so ó ti dàbí pé ọ̀rọ̀ ti tẹ̀yìn tó yàtọ̀ díẹ̀ sí anyway Bisayomi ṣé gbọ́ ọ̀rọ̀ tí wọ́n yẹn. mi ìgbọ́ láti bẹ̀rẹ̀ má parọ́ mo gbọ́ tó sọ pé. ẹ jẹ́ kíkẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa dáhùn question yẹn. wọ́n ní àwọn like bẹ́ẹ̀ ṣe dé wọ́n ní but ibi tẹ́lù ti bẹ̀rẹ̀ sí ní bà wọ́n ní time kan tí ẹ travel tẹ ní wọ́n lè pa ẹ̀mí yín gbà yẹn wọ́n ló kọjá káwọn lose interest díẹ̀ wọ́n nígbà tẹ́ tó wá padà dé àwọn tó rò bẹ́ẹ̀ tó ti padà náà nìyẹn ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ń bú bàbá Mohbad tẹ́ tó ń bú àwọn èèyàn kan wọ́n níyẹn ni ó jẹ́ kí àwọn fẹ́ máa nífẹ̀ẹ́ sí tẹ̀yìn ṣe mọ́. báwo ni wọ́n ń pè ní red flag àbọ̀fọ́n wọ́n ní bọ́ọ̀ tán pè red flag nìyẹn. ìyẹn máa nídìí àlàyé díẹ̀. ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni ẹ mọ̀ pé first thing that majority of them fail to understand or tí wọ́n mọ̀ tí wọ́n kọ̀ fẹ́ fi style gbójú kúrò going offline lọ sí side ibi tí àwọn tí ó gbẹ̀mí Mohbad tó mọ̀ pé tí wọ́n bá rí tó bá jáde which is video evidence èèyàn sì lè parọ́ pé ẹni báyìí sọ̀rọ̀ ṣé ẹ gẹ́tì mi bẹ́ẹ̀ ni èmi kọ́ ló ń bá wí ẹ̀mí kó mẹ́rin jáde but ohun tí fídíò bá record àti sọ pé wọ́n ní tó bá yẹ jókòó a ní kò sí gà nínú fọ́tò gan ká má tẹ̀ wá sọ fídíò so nígbà tí gbogbo àwọn tí wọ́n náà wọ́n ṣe láti ijó tó ti bẹ̀rẹ̀ àti lọ́ọ̀yà ni o àti legal team bàbá Mohbad àtàrábìnrin tó ń sọ̀rọ̀ yìí gbogbo ẹjọ́ tí wọ́n ń rò àti gbogbo ìgbésẹ̀ tó ń gbé orí social media àti corona inquest òun náà ṣiṣẹ́ lórí. so ẹni tí ó wá wò sùsùn tó lọ sí ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ for the first time. kò wá ṣe pé ó lọ bẹ̀ nìkan ó wá ń sọ pé báyìí lẹ ṣe lè rí fọ́nrán ohun tó ṣẹlẹ̀. I never became a person of interest. gbogbo wọn ò níran kò sẹ́ni tó tiẹ̀ lọ́bẹ̀ àtọlọ́pàá àti gbogbo anybody kò sẹ́ni tí spirit Mohbad ti lọ sí ilé neighbor. And when I got to the neighbors gbàtí mo dé street Mohbad ara pé mo fara balẹ̀ mo wò pé nǹkan kan lè wà tó máa tàn mọ́lẹ̀ sí kéèsì arákùnrin ibẹ̀ ni mo ti tajú kọ́ rí CCTV yẹn torí pé mo wò pé aláti bá wọn neighbor sọ̀rọ̀ ẹ̀ lè ṣe wádìí tó o bá gbáriwo èèyàn kan ló wà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́. I was looking for eyewitness torí pé eyewitness is very important in solving cases like this. táwọn tó bá wà nulẹ̀ tí wọ́n bá choose láti má fẹ́ sọ̀rọ̀ jáde torí wọ́n ó jọ pé wọ́n sọ̀rọ̀ a lè rárá àdúgbò tó lẹ́rìí ọkàn tó fẹ́ sòótọ́ mo ṣe tajú tú rí kámẹ́rà yẹn nígbà tí mo wá rí kámẹ́rà yẹn mo kà sára bọ̀ mo jẹ́ kó yà wọ́n pé ẹ wo orú kámẹ́rà yẹn ó máa rí nǹkan báyìí ẹni yẹn mo wá tọ̀ lọ mo kọlẹ̀kùn ẹ̀ ó ṣílẹ̀kùn fún mi nígbà tó ṣílẹ̀kùn fún mi ó palẹ̀kùn dé lẹ́yìn mo ní ìwọ lọ́wọ́ ọba má jẹ́ ṣiṣẹ́ o ẹni yẹn dẹ̀ sọ ohun tí mo fẹ́ gbọ́ fún mi. ó sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́. let me open my phone kó wá mo ní no báwo la ṣe fẹ́ rí gbòkínì ẹ̀ because n tó ṣe láti bẹ̀rẹ̀ èmi ò fẹ́ kí n mú láàbọ̀ n kò rí díẹ̀ kí n sáré máa kí opportunity tá a máa fi lè jókòó wò since tó jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ láti àárọ̀ dalẹ́ ni ṣé ẹni máa jókòó máa wò lórí ìdúró ẹni tí mi ò tiẹ̀ mọ̀ bóyá máa tiẹ̀ á ká mi mọ́bẹ̀ torí mo ti lọ ṣe live video ńgbà yẹn. wọ́n ti mọ̀ pé wà lérí ayé. wọ́n ti mọ̀ ṣó ti yẹ kọ́ mo sọ wọ́n kọ̀ mọ̀ pé mo wọnú ilé kan ni wọn ò mọ àwọn tó ní ọ̀rọ̀ tàti ń gbọ́ oríṣiríṣi orúkọ èèyàn ẹ wá ní kí n dúró kí n wá máa wò wọ́n ká mi mọ́bẹ̀ wọ́n ní báwo la ṣe lè rí kiri ìsà ẹni the only way tóun fi lè gbélẹ̀ tóun bá rí court order so àwọn tí ọ̀rọ̀ bá kọ́ wọn ní sọ pé wọ́n ló ṣàyà gbangba bí òun á ní adájọ́ ló pàṣẹ fóun ṣé kóun tẹ̀lé yìí kóun tàpá sí òfin àtàdájọ́ ni mo ní ẹ má wọrí sà àwọn tó yẹ kí ó gẹ̀ẹ́tì ẹ̀ máa lọ bá wọn mo lè pe ẹbí bàbá Mohbad mo sọ fún Mr. Muyiwa mo sọ wẹ protest ta fẹ́ ṣe nígbàjú kóòtù ẹ jẹ́ kárí ra tó bá parí ẹ̀
kí n lè fún ọ pé ẹ jẹ́ àgbésẹ̀ báyìí kẹ́lẹ́ lọ gba kínní yẹn. lọ́wọ́ ẹni báyìí. torí mi ò bẹ́ẹ̀ dá àlàyé kọ́kọ́ sọ online àbọ̀ offline pé nǹkan báyìí ni mo rí inú ilé yẹn àbí nǹkan báyìí lọ sọ fún mi. nígbà mo wá rí pé gbà tí mo rí pé a ṣe protest ní Kòròdú bí ọgbọ́n àti èrè kéréke àti ète wọ́n ṣe ni wọ́n fẹ́ àrẹ́sì méjọ́ ènìyàn kémi ṣáà máa lọ sí ìdákò bẹ́ẹ̀. àwọn tó ń rọ́gbọ́n máa yan onílé lórúkọ ẹ̀ àti woman kan máa ọmọ pé sàkàbàjẹ́ lọ́gbé láwọn lọ kí lèmi kébí lè kúrò kí má bàa rí sáànì yẹn tó bá parí corona court. torí sáànì yẹn lèmi fẹ́ rí pé ẹ̀yin náà lẹ́yìn lẹ́yìn ṣe aṣojú bàbá Mohbad ẹ jẹ́ àwọn abáyé máa gẹ́ẹ̀tì kọ́tọ̀dà ẹ lọ bọ́lọ́pàá o. nǹkan báyìí wà níbi báyìí o. bọ́ ṣe tàn mí tí mo kúrò bẹ́ẹ̀ nìyẹn. at the end of the day wọ́n á rí pé kò sẹ́ni tó fẹ́ gbọ́ mi àwọn kan wà tó ti kó sórí social media yẹn gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nǹkan gidi wọ́n ti máa rọ́bìṣẹ́. ẹ má lọ bẹ̀ yẹn tẹ́ bá lọ gbé legal public lawyer a máa bá kí n bolo ń ṣẹlẹ̀ sí justice ẹ̀ wá justice ok ta ni ká bá sọ̀rọ̀ àwọn eléyìí ò rẹ́dí àti gbọ́ wọn kan mo message at the end of the day láàrin ìgbà yẹn lábẹ́ bó tilẹ̀ òǹkọ́ rí èèyàn kan tún wà nù estate yẹn tó tún ní Mr. Yẹmẹ máa bọ̀ ẹni tó kọ́ estate flat Mohbad náà ló kọ́ tiwa àwọn tó install CCTV inú ilé Mohbad náà ló install tiwa ẹni yẹn ní bẹ́ẹ̀ ṣe máa rí CCTV inú ilé Mohbad òun máa fi hàn yín wípé ẹ wá lọ bọ́nítọ̀ o lágbóde ń lọ bàbá Mohbad nìkan ni mo send the number arábìnrin yẹn sí that is before protest court ẹ send ẹ fún bàbá Mohbad mo ti land síbẹ̀ ní a day before nígbà tó máa di bàbá ẹ fọlọ́run sí mi o ẹni báyìí báyìí ẹ sì ti ń sọ̀rọ̀ náà tẹ́lẹ̀ ẹni báyìí báyìí ni mo wá bá nọ́mbà ìlélẹ̀ ṣùgbọ́n kí nǹkan bá ṣe ẹni yẹn mo máa yọ sim card mi máa lọ bá nbi tó wà tí ẹ bá wá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ rí mi ẹ má wọ́n ní tó bá ṣe fún mi ṣùgbọ́n kẹ́ lè rí mi pọ̀ pé ibi báyìí ni mo bá lọ o ẹni yẹn ni kẹ́ sọ fún ọlọ́pàá. so ẹ ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ gan. a sọ̀rọ̀ àwọn ni mo fún mo dẹ̀ sọ fún mo tún send the location ibi tí mo wà. mo ní ẹni yẹn tó bá ti fẹ́ dọ́dọ̀ mi màá sọ fún yín kẹ́lẹ̀ mọye time tí mo fi kúrò lórí ìlà. kí ni mo dẹ̀ message pé bàbá ẹni yẹn ti fẹ́ débí o mo dẹ̀ next thing báyìí ẹni yẹn kò gba message laughter ọkọ̀ dúkokò mẹ́ni yẹn ni wọ́n ṣe dúkokò mọ́ ó bá message mi pé Mr. Yob kí ló ṣe ẹ wo message tẹ̀lé ṣé wọ́n ti bọ́ọ̀gì fóònù wọn ní WhatsApp call mo ní kò lè jẹ́ ọkàn mo ní má gbà wọ́n gbọ́ má padà bàbá nìkan lè dẹ̀ sọ̀rọ̀ yẹn fún bàbá nìkan mo sọ fún mo á bọ́ wọn yẹn sọ pé má gbà wọ́n gbọ́ má padà ó ní òun ti bá lọ́yọ̀ òun sọ̀rọ̀ ó ní kò padà mo ní send number ẹni tó message yẹn bó ṣe send ẹ̀ sí ni wọ́n tún send message sí pé o tún ti send number lẹ́nu yẹn ṣe ní Mr. Yob òun padà bó ṣe padà nìyẹn olúwa bí mi kò fi mi jáde nínú flavours wọn yẹn pé wọ́n ń jẹ́ kó yẹ pé àwọn eruku wa ti wà ní nínú estate tó ń Mr. Yob bíbọ̀ yẹn o tó bá jẹ́ pé ẹ fẹ́ yìn mí pa èmi dẹ̀ ti kọ́ àwọn èèyàn dání táwọn yẹn náà ti sùn kọ́ mọ́ra ó ti yẹn gbogbo àwọn ibi tèmi gbogbo àwọn resources tèmi nígbà yẹn àwọn tí mo fi ṣe nìyẹn mi lè máa sọ yẹn lórí social media ìtara yẹn ìyẹn ó fail mo wá gbéra padà wípé tó bá dijọ́ corona inquest tó dijọ́ kejì o àríra sójú o màá fún wọn ní low down lọ́dọ̀ dá ọgbọ́n àrékérekè wọ́n tún ní wọ́n fẹ́ ṣe kíni wọ́n fẹ́ mú mi o mo bá tún kúrò mẹ́ẹ̀ gbogbo ta fẹ́ ṣe ń jọ́ kejì lórí ilẹ̀ Mohbad à lè ṣe mọ́ mo wá báyìí pé mo wá ní láti ìgbà yẹn bí bá ṣe sọ yẹn bàbá Mohbad yóò pè mí pé Mr. Yomi ọ̀rọ̀ kí fún wa àlàáfíà wà ní nǹkan tẹ́sẹ̀ sí mi mo wá báyìí pé ṣé mo wá jẹ́ àpọ̀dà ni ṣé bẹ́ẹ̀ ilẹ̀ lọ́mọ ẹlẹ́yìn lẹ́ bí wọn ṣe wá kọ ẹ ti ẹ̀ wò pé ṣàlàáfíà lẹ wà ẹ tún wá rí mi níjọ́ corona court títí tí mo fi kúrò bẹ́ẹ̀ mo tún lọ dúró gbàtọ́ lọ́ọ́ tún fẹ́ mú mi ní kóòtù Kòròdú yẹn mi kúrò nínú Kòròdú hòtẹ́ẹ̀lì nínú Kòròdú ni mo tún dúró pé wọ́n máa tó pè mí o bí mo hàn fún mi láyè láti rí lọ́ọ̀yà yẹn ìtara yẹn wá ń ta mí pé kí ni gbogbo tó ń ṣẹlẹ̀ yìí irú kí leléyìí kí ló ń ṣẹlẹ̀ níbo ni kí ló wà ń ké sí mo ká yẹn sára at the end of the day èmi ti ní tòótọ́ wọn jẹ́ rí gbàtí mo ṣàbẹ̀rẹ̀ sí ń pariwo pé tó bá yẹ pé n tó wà ń bẹ̀ tí mo fi ni mo fẹ́ bá wọn sọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́ ni kí kúkú là á mọ́lẹ̀ ní orí TikTok mi mo wá lọ sáwọn platform wọn pé ọ̀rọ̀ CCTV tó máa fi àṣírí hàn ìjọ tí Mohbad kú pé on the 11 ló kú ó wà ńlẹ̀ nǹkan báyìí ló wà ní CCTV yẹn ní ohun tí arákùnrin yẹn ṣàlàyé fún mi wọ́n ṣe wò pé mo ṣe wò pé destiny mo bá gbéra tún lọ bá ọ̀gá ọlọ́pàá DC ní pàǹtì mo wá lọ bá ọ̀gá ọlọ́pàá yẹn mo sọ fún ó gba gbogbo information mo lọ bá commissioner of police mo ní mo tún fẹ́ lọ protest ní iwájú assembly látàrí kinní yẹn nígbà táwọn ẹbí ò dá mi lóhùn tí àwọn lọ́ọ̀yà bàbá ò dá mi lóhùn pé ẹ máa dá èmi lóhùn dandan tẹ́ ẹ bá dá mi lóhùn assembly
ẹ máa dá mi lóhùn mo wá move protest pé mo lọ protest ní Lagos Assembly commissioner of police tó tá a sọ yìí bó ṣe ránṣẹ́ pè mí nìyẹn pé kí ni mo fẹ́ protest fún mo ní máa protest o ìkọ́bá ló wà lẹ̀ arákùnrin tó pè lárífà ó tẹ̀lé mi lọ onílé yẹn ó tẹ̀lé mi lọ bọ́ọ̀ kan kò dé bíi ìyẹn tẹ̀lé mi mo fèsì oníkọlọ sọmọ mi ni o pé mi ìgbọ́dọ̀ ṣe protest mọ́nà máa ṣe sà ó ní àníṣe kí ni ẹ̀tọ́ wa ní ó ní wọ́n ní ṣe fẹ́ gáàgì wa ni ó ní wọ́n ò gáàgì wa òun kí n wo pé ìlú le lọ́wọ́ yìí kí la fẹ́ máa ṣe irú protest ẹ fún wọ́n ní wọ́ọ̀sì lè ṣe ní káṣọ ọjọ́ kan bọ́ pé àníṣe yẹn sà máa ṣe o ó ga o pé kí ló ṣẹlẹ̀ gangan kí la ṣe wọ́n ní wo náà mo ní kọ́báyì ló wà nù kéèsì new lead lélẹ̀ ní kọ́báyì ló wà lọ́dọ̀ labour bó ṣe ní ọlọ́pàá yẹn wá ní commissioner of police yẹn bá èrò ó ṣe tèmi gbà yẹn ó wá ní Mr. Emi calm down tó bá jẹ́ bẹ́ẹ̀ àwọn ẹni tó head kéèsì yẹn ni Mr. Lati Ahmed deputy commissioner of police òun ni kí n máa lọ fi gbogbo ohun tí bá rí kí n máa lọ gbé fún ọmọ ràn wá lọ́wọ́ wípé protest afẹ́ ṣe òkè òun fún aláyè ká lọ ṣe pé kà má jà lórí ẹ̀ ṣé ẹ gbọ́ mi wípé kí n dẹ̀ lọ bá ọ̀gá ọlọ́pàá ṣé ń sọ̀rọ̀ láti ṣe gbọ́ ẹ̀ tí máa yọjú báyìí mo kọ̀ ráwọn boys méjì kan gbogbo èrò ọkàn mi ni wípé protest afẹ́ ṣe lọ́ọ̀nì tààtì ni wọ́n fẹ́ kó ṣe ṣe bóyá fẹ́ arrest mi àmọ́ ṣe kí ni mo wá wò pé information tí mo get yẹn kò ń ṣe ẹrù lásán lóòótọ́ ó dàbí pé wọ́n ti pencil mi down mo wá marry ẹ̀ pẹ̀lú èpè pé àwọn boys yẹn ti wà ń bẹ̀ àwọn ọlọ́pàá yẹn ti wà ń bẹ̀ bọ́dà yẹn déwájú ilé yẹn dábẹ́ sí pé wọ́n ti rí máa yẹn nìyẹn wọ́n dẹ̀ ti mọ̀ pé definitely máa yẹn máa ti confirm pé yes mo bá yọ̀ mi sọ̀rọ̀ ọ̀yọ̀bẹ̀lẹ̀ sọ̀kọ́ then ibẹ̀ mo ti mọ̀ pé wàhálà ti wà ìgbà tá a tún máa gbéra ta fàdúrà kún ṣe gbogbo ẹ̀ wọ́n ní òkú lẹ́lẹ́jà ń tà àwọn wo ló fẹ́ pa mí kí ni mo ṣe àwọn wo ni at that time ní picture wọ́n wá ní kí n yẹra tí wọ́n máa yẹra mi ò lè yẹra sékìtì o mi ò lè yẹra mi Nàìjíríà yìí kò lè jẹ́nu Nàìjíríà yìí o ọmọ èmi àbí world pikin ẹsẹ̀kẹsẹ̀ kò sówó lẹ̀ kò sí kankan mo ṣe kọ́kọ́ wà níbi kan ẹni tó máa ń gbé mi káàbù lábẹ́òkúta bó ṣe pé yẹn ni ó kọ́kọ́ rush pé kí n lọ sí báyìí mo wà nù ilé kan bẹ́ẹ̀ ibẹ̀ lọ ti gbé mi mo pe arábìnrin kan l'Amẹ́ríkà wọ́n máa ń ta nǹkan African store ní Staten Island ní New York ó sì yẹn wọ́n máa yẹn Africa mi fẹ́ dárúkọ ẹ̀ tán orí kò fẹ́ gíga òun ni mo kọ̀ sáré pé ní ìṣẹ́jú díẹ̀ pé madam mo wà nínú ìjàmbá báyìí mi ì lè bá yín sọ̀rọ̀ nǹkan báyìí trumba agent tó máa ṣe kí ni ticket máa fi gbéra òun rè tẹ́ bá rí ṣe mà tẹ́ bá rí ṣe but this is my condition mo dẹ̀ sáré pa fóònù torí mi ì lè lo sim card ó máa ń lo ṣàṣètò máa jí láàárọ̀ mo ti bá rí pé ticket fẹ́rẹ̀ ó di airport kéèyàn kan wá ní gbogbo ètò ń ṣẹlẹ̀ sí mi red flag ṣé àwọn ọkọ tẹ ní ò mọ̀ kò láàkì justice ni bímọ ọkùnrin tó láàkì justice ṣé wọ́n lè lọ sí ohun tí ó mọ̀ pé tó bá padà mú jáde ó máa rán àwọn lọ sẹ́wọ̀n gbére àbí kọ́níkọ́lọ̀ yẹgi fún wọn ẹ wá ní wọn ní ilé epo nítọ̀ gbogbo èyí tẹ́lẹ̀ ẹ ti ṣe tẹ́lẹ̀ tẹ́ bá lọ síbi tó bá ti mú òótọ́ jáde nítorí ẹjọ́ lẹ́kọ̀ọ́ sí rò ẹ fọwọ́ ra àbíkọ́ lọ́ṣẹ́ fi ilẹ̀ tẹ́ bá lọ síbi tí wọ́n pè ní péyàn ń wá òótọ́ tẹ́ bá ti kàn wọ́n léwo àwọn náà máa jáde fún yín. ìgbà yẹn lè máa mọ̀ pé àwọn tí tó ṣe wọ́n ń wò yín. wọ́n wò yín at the end of the day èmi wá gbéra mi fi. ẹ wá wọnú àdúgbò àwọn alágbára lọ. mo ṣe ogbó ẹ mo wá ṣe ogbó yẹn tán mo ò rí kankan ṣé mo pé pẹ̀lú mo tún ṣe sá lọ ṣe ogbó yẹn kò sí pé látọ̀dọ̀ bàbá yìí pé Mr. Yomi o ọ̀ǹtì ìgbà tó máa ṣe pè mí torí pé mi ì tún dákẹ́ mo wà ní London yẹn oṣù kan àtààbọ̀ mi ì fi gẹrun mi ò bọ́ta sínú ilé tí mo wà tí n bá parọ́ kí n má jẹ́ èèyàn wọn lé ayé mi mi ò lè gẹrun aṣọ but Ọlọ́run nípa aṣọ tí mo gbé dání nígbà tí commissioner of police yẹn pè mí pẹ̀lú pálí ti wà lọ́wọ́ mi ìgbà ẹ lè fẹ́ gba béèlì mi ò kẹ́ ní pálí lè fẹ́ gbà lẹ̀ ẹ gbà èmi ò mọ̀ pé kò ní mú mi lẹ̀ ṣé ẹ gbọ́dọ̀ mi aṣọ yẹn wà nù aṣọ tí mo kó dání yẹn wà nù báàgì tí máa ń gbé sẹ́yìn pẹ̀lú pálí tí máa gbé báyìí bàbá mi pẹ̀lú ilé tí mo sùn mi ò tẹ́rú tó ń wẹ̀ tí mo fi dé France. ẹ máa kọ́ ti ẹni kọ́ tó bá wà bẹ́ẹ̀. ṣọ́sí yẹn kọ́ mọ̀ sán. And these are the things that they want you to come out to be saying word for word. Tàbá tún ṣàlàyé wọ́n yí gbégbá bomi. Ibẹ̀ ni mo ṣe bú sẹ́kún lórí ọ̀rọ̀ mánu níbọ̀ yẹn pé ó dà yẹn pé torí ibi tó dé yẹn mánu yẹn wọ́n ti wọ̀n pé lóòótọ́ nìkan lọ́wọ́ torí máa yẹn sọ fún mi pé nígbà tí òun rí bẹ̀rẹ̀ sí rí gbogbo orin wọn òun yí kámẹ́rà òun sí òun dídí tọ́ọ̀nù ẹ̀ kó fèsì lé Mohbad ni àtúndùkọ ó ní gbogbo ẹ̀ lòun wò báyìí òun jókòó tì báyìí ó ní ìmí inú ò túmọ̀ pé kámẹ́rà òun wà ń bẹ̀ wọ́n tún wá sábà yẹn rí gbogbo ẹ̀ ó ní
lára àwọn tó bá lóye tí wọ́n sábẹ́ kámẹ́rà òun wọ́n dẹ̀ ń sọ ohun tó ṣẹlẹ̀ tó dẹ̀ capture voice. ìyẹn lèmi sọ fún ọlọ́pàá àtàwọn ẹbí bàbá Mohbad Mr. Moyawo ẹ àṣewò yẹn ẹ̀mí ara mi mo fi ta kéèyàn máa kó jẹ́ pé ibi tó ń gbé nǹkan. So when you see all that ṣé ẹ gbọ́dọ̀ mi tí máa wò báyìí pé mò ń jà fún justice mò ń call out commissioner of police mò ń call out governor mò ń call out ẹ wá ní torí pé kí n lè sọ pé torí ẹ̀yin jẹ́ bákan màá wá rí nǹkan báyìí mo wà nílé sọ pé ẹ sísà ń tẹ̀ ń ṣe kò ó kú díẹ̀ káàtó ẹ lè bá justice but ẹ ṣètò kéèyàn sọ fún mi pé kò gbẹnu mi ó dẹ̀ kọ́ ọmọ tiẹ̀ sílé ọkọ̀ ẹ̀ wà nulẹ̀ kò ṣe kọ́kọ́ ìwọ fúnra ẹ ò bọ́ta ò wá ní orí red flag orí blue flag orí pátá pupa. ẹ sà ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́sàn-án yìí mo mọ̀ pé ibi tí oníkálukú bá wà díje babjé ọ̀rọ̀ rẹ o ẹ jẹ́ ká padà sórí ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ìgbà tán lọ sọ́dọ̀ wúmà yẹn wọ́n làwọn ò sọ fún yàn bàbá Mohbad làwọn wá sẹ́ndì nọ́mbà wúmà yẹn sí àwọn ti wọ àdúgbò àwọn alágbára lọ mi ìmọ̀ tó lè ṣẹlẹ̀ o nọ́mbà wúmà yẹn rèé torí mi apá fóònù tèmi o wọ́n dẹ̀ sọ pé bàbá Mohbad nìkan làwọn sẹ́ndẹ̀ sí o ta ló wá ń pe wúmà yẹn báwo ni wúmà yẹn ṣe mọ̀ pé ẹ wà ń bẹ̀. ibi tí mo ti wá fura pé gbogbo àwọn tó súnmọ́ bàbá Mohbad ni wọ́n wà ní kíní yẹn nítorí mo kàn tún pẹ́ ní o kì í má sọ pé àwọn ni. pẹ́ ní àwọn nìkan lẹ sọ fún. kì í má sọ pé àwọn ni but gbàtọ́ yẹ pé àwọn tó súnmọ́ wọn. pé bóyá wọ́n receive call. ibi tí mo ti sọ pé àtàwọn tó súnmọ́ wọn ni òun ni pé nígbà tó wá yá later lady kan pè ní Bukky Jesse. ok. máa neighbor yẹn nígbà tí mo ti túnṣe wàhálà lọ pé àní máa mú nǹkan jáde ń bì. ok. láì wí láì fọ̀ olóhùn wá justice òun jókòó sórí àga látijọ́ yìí ilé máàlù yẹn ló bẹ̀s ó post ilé máà yẹn sí títí sórí gbogbo online. báwo làwọn ṣe mọ picture ilé ọmọ yẹn. ayẹyẹ ada nígbà tó dé stage kan tí mo ní mi ò ní gbà sẹ. ok. wípé àní bí side yẹn lè a máa mú evidence jáde mo wá pariwo lórí platform olórí ẹbí platform. ok. arákùnrin yẹn wá gbọ́ àwọn bẹ̀ni kàrímọ̀ yẹn ló ti wọlé sí mi lára ìgbà yẹn ó ń ṣòtọ́ pẹ̀lú mi. ok. mo wá wáyé pé ọ̀rọ̀ tí màá ń sọ ó ń tẹnu mọ́ ẹjẹ́ àgbọ̀ ẹ lọ pé Mr. Muyiwa Mr. Muyiwa dẹ̀ ni àbúrò bàbá Mohbad tó ní power of attorney. bẹ́ẹ̀ni. bàbá Mohbad ní àwọn ò mọ̀ pa gbogbo kíní tààrà ṣùgbọ́n àbúrò àwọn yìí ló ní àṣẹ àti gbogbo nǹkan. tó bá ti sọ ní final àwọn làwọn sọ. ok bẹ́ẹ̀ sọ tó bá jẹ́ pé ẹni yẹn tó bá sọ yín lẹ́sọ ẹni yẹn ní kí face no problem. ok. orí platform yẹn Mr. Lati yẹn wá ní Mr. Yomi gbogbo àlà wà ń bì sí ẹ mú exact ibi CCTV tẹ́ ń sọ yìí neighbor Mohbad yẹn ẹ fún Mr. Muyiwa yìí ẹ fún wọn káwọn legal team kọ́ lọ bẹ̀ kọ́ lè lọ lift wọ́n yẹn bá gba court order ẹ ń bèrè orúkọ máa yẹn lọ́wọ́ mi àti phone number mo ní mi ò mọ̀ òun ló fẹ́ ṣoore fún wa ó ti gbà tẹ̀mí ẹ lọ bẹ̀ at the end of the day wọ́n ní kí n fún wọn ní àdírẹ́sì lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ṣe program yìí mo dẹ̀ wọnú WhatsApp mi mo post picture wájú lé máa yẹn tí mo yà tó gbé nọ́mbà lé ẹ̀gàdàgbà. before then ṣe ti send the number picture lé yẹn sí yẹn tẹ́lẹ̀. rárá kò sẹ́ni tó mọ̀ kò sí ìyẹn ní secret tèmi mo kàn ṣàlàyé ní pé neighbor kan wọn ò mọnú ilé tí mo wọ̀ wọ́n kàn rí pé picture yẹn mo gbé báyìí wọ́n rí pé picture tèmi post mo cut iwájú lé báyìí wọ́n wá rí pé mo ń bẹ́yàn kan sọ̀rọ̀ true buzzer gbogbo wọn mọ́lé tó jẹ́ Mr. Muyiwa yẹn nìkan ni mo wá send ẹ̀ sí picture wájú lé yẹn rẹ o àlàyé tí mo dẹ̀ ṣe òun rí pé tẹ̀bá wà wájú ọ̀dọ́ máa yẹn ó máa rí lè Mohbad mo dẹ̀ send ẹ̀ sí máa yẹn wọ́n dẹ̀ pè mí pé ok àwọn ti rí wọ́n ní commission pé àwọn lọ́ọ̀yà lọ́bẹ̀ o kí Mr. Yomi lè máa lè sọ̀rọ̀ mọ́ kó má sọ pé àwọn ọ̀ṣẹ́ kankan ẹ jẹ́ káwọn lọ́ọ̀yà lọ́bẹ̀ kọ́ lọ rap máa yẹn kọ́ gborúkọ ẹ̀ kọ́ lè lọ gba court order ìgbà tẹ́lẹ̀ ẹ̀fẹ́ ṣe pẹ̀lú ọlọ́pàá mo wá retí pé kọ́ lọ ọ̀dẹ̀ pè mí jọ́ kejì èèyàn báyìí báyìí wọ́n ní Mr. Yomi o èèyàn báyìí báyìí ni ó ń lọ síbẹ̀ orúkọ ẹ̀ ní Ṣèyí nọ́mbà ìlélẹ̀ ó máa pè yín o tó bá déwájú lé yẹn kẹlẹ̀ rọ́lọ́ mo ní no problem mo wà London báyìí ó dẹ̀ níjọ́ kejì mo dúró títí ẹni ẹ bẹ̀rẹ̀ sí mẹ́sẹ̀gì mi oh good ṣo ti débẹ̀ ó ní ṣé bẹ̀ lélẹ̀ mo ní no ó dẹ̀ níwá mo ní exactly lórí fídíò lórí ó ń pè mí lórí fídíò kọ̀ lórí fídíò kọ̀ bẹ́ẹ̀ ni bóyá débẹ̀ mo ní ibi tẹ́ lọ rè now ó yẹ ẹ tẹ bọ́sà yẹn tẹ́ni yẹn bá ó tẹ títí ẹni yóò dáhùn mo ní bóyá wọ́n ti lọ bíṣẹ́ ẹ má lọ ilé o mo ní ẹ má lọ ilé o ẹ wá tẹ́ẹ̀bà lówó tẹ́ẹ̀lì ẹ jẹ́ mọ̀ ẹ sùn ẹ ti bá tètè jí níbẹ̀ láàárọ̀ ọjọ́ kejì kó tó jáde kẹlẹ̀ gbà kí ni mo dẹ̀ sọ yẹn fún mo ní ìyẹn àtìyànjú yẹn nìyẹn mo ní Mr. Ṣèyí another neighbor kan wà nínú estate Mohbad
arábìnrin yẹn kejì ló ń jẹ́ ó ti fẹ́ ràn mí lọ́wọ́ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. ìyẹn ẹni tí ó padà gbérọ́. tó gbérọ́ ìgbà tí mo sọ pé mo sẹ́ nọ́mbà ẹ̀ sí bàbá Mohbad. mo ní tẹ bá bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ tẹ bá tù ú á ràn yín lọ́wọ́ pé n tó bá fẹ́ sọ fún mi àbí tó fẹ́. bí o dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́yìn kúkú lọ gbà lọ́wọ́ ẹ̀. jẹ́ lọ́yà lèmi pé at the end of the day next thing ó dẹ̀ ẹ kó lóun pé lady yẹn kó dáa mo ní ẹ send WhatsApp èmi ti tó tọ́ brother mi the next thing lady yẹn kọ́ pè mí straight kó tó di pé lady yẹn wá pè mí Mr. Seyi bá send mi ní message pé ó kọ́ send full name èèyàn kan bí orúkọ mẹ́rin address date of birth àti other private information. fún ọlọ́pàá àdèmúyẹ n tó dùn mí jù ní pé kó tó di ìgbà yẹn Mr. Muyiwa ìdẹ wá sí orí TikTok lórí ọ̀dọ̀ olórí ẹbí yẹn ó ní fake address lèmi múlẹ̀ mo ní àdírẹ́sì ilé ọmọ yín pé mo fẹ́ lọ sí àdúgbò Mohbad ẹ̀yin lẹ kọ́kọ́ fún mi ládírẹ́sì báwo ni mo ṣe máa fún yín ní fake address torí pé òun tẹkọ̀ nídìí ni ṣé lé kẹta ni ṣé lé kẹrin ni ṣé lé ẹ̀gbẹ́ ni kò ń ṣe ẹmu àdírẹ́sì ó dẹ̀ bọ́ sórí ọ̀dọ̀ olórí ẹbí platform yẹn ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ jábá àwọn tó dẹ̀ wà bẹ́ẹ̀ tẹ̀lé irú arábìnrin tó sọ̀rọ̀ yìí tí yín ti pọ̀ jù òun ló máa pè kán báyọ̀ jà ẹni tó fẹ́ yí mi mọ́yẹ̀ pẹ̀ tí mo wò báyìí pé ṣe gbówó fún mi ni ẹ wá ń yí mi ẹ sọ pé mo fún yín ní ABCDEF kí ló jẹ́ ABCDEF tẹ bá dúró síwájú ilé Mohbad ẹ wọ̀ tún ibi tẹ bá ti rí first camera àbí kẹ wò sí tẹ bá tiẹ̀ rí àdírẹ́sì kẹtì ẹ̀ fọ́lọ̀ yẹn campus bọ́ sí mo fún yín ní exact place báwo lè ṣe máa bọ́ta sọ pé fake address mo fún yín wọ́n bẹ̀rẹ̀ sí sanwó lára mi yẹn oníkàlùkù kọ́ bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀ sórí àwọn ọmọ mo wò at the end of the day ara wa ta mi pé ẹni power of attorney bàbá Mohbad rè. ọ̀rọ̀ yìí ti deep gan. ṣé ẹ gbọ́dọ̀ mi. ó yé mi. òun lélẹ́yìí mo kà sára lady yẹn agbọ́dọ̀ka lọ́bẹ̀ àṣegbò yẹn ọgbà statement ẹ̀ kábẹ̀rẹ̀ action òun ni ọlọ́run wá sọ pé Mr. Yomi wọ́n ló bá wọn gbọ́n tọ́ ọlọ́run ni àwọn eléyìí ti block gbogbo ọ̀nà CCTV yẹn wọ́n ti ṣe gbogbo ẹ̀ àwọn tó rò bó ń jà pàwọ́rì ó yá àdúrà dìde báyìí wọ́n sọ òótọ́ fún Yomi ó yá ọmọ yẹn wá bá mi ò mọ̀ rí mi ò rádùúrà rí mi máa ń lò ẹ̀ mi ò mọ̀ picture ẹ̀ ó wá sọ gbogbo yẹn fún mi mo wá tẹ̀sán mọ́ yẹn eléyìí màá dí mo wá dì mú ẹ̀ tí wàá fẹ́ máa já mi kúrò ní ẹ pé kò tún ṣàdúrà mọ́ mo ní èmi ọmọ Fábíyì ìgbé ò lè fún ẹ bá tẹ ó ti ro ẹ bá ti ro mo fọlọ́ àbúrà ẹ tí ní fíìmù mo wá fèsì ẹ lọ pé mi ìfẹ́ mọ ẹni tó bí ẹni ìfẹ́ mẹ́ni tì mo wá fèsì ẹ lọ mo ń kására bàbá yẹn ò pè mí nobody ò pè mí pẹ̀lú tí Brian ti ṣe o tí Muyiwa yẹn ti ṣe ń gbà yẹn o mo ti wà ń court against Muyiwa yẹn civil suit and criminal suit pé ṣèyí yẹn máa lọ gbé Mr. Muyiwa yẹn máa gbé mo wá wò pé jẹ́ ní sùúrù kọ́má bàbá investigation jẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ get àwọn kan tó bá get torí tó bá mọ IPO wọ́n lè lọ́ máa ṣe èmi ti ní tòótọ́ bó ṣe pè mí lọ́dọ̀ commissioner of police nìyẹn pé àdúrà o òun kọ́ ló bá mi ṣàtò kí n máa bọ̀ mo wá wò pé this is an opportunity kí n ṣàlàyé fún bàbá Mohbad pé sir ohun tí àbúrò yín tẹ pè ní power of attorney tó ń ṣeré o ó ní kí n fún un ní àdírẹ́sì tó máa ti get CCTV nígbà tó máa débẹ̀ apààyàn lọ́rọ́ lọ́bẹ̀ o ohun tó ṣeré o bàbá yẹn kọ́ ìgbà n tó sọ ní pé fake address lẹ fún wọn ní ẹ farabalẹ̀ sa hold on mo dẹ̀ ṣí fóònù mi ẹ wo ṣáàtì mi àtàbúrò yín ṣé fake address lè mo ní kí n tó type picture wájú lé yẹn àti mo rè ṣẹ́rí wọ́n ní ìtọ́wọ́ wájú yẹn ayé parẹ́tì yẹn ní bọ̀dá òun ni bọ̀dá Muyiwa yẹn wọn ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ga òkú bọ̀ kí mo ní ṣọ́ọ̀tì tọ́ nìyẹn mo ní sà mo ní kọ́mádà yẹn pé bóyá mo ṣe kan lẹ́yìn o mo ní n tí máa ṣe obstruction of justice ló ń pè tọ́lọ́pàá bá wọnú ẹ̀ dáadáa wọ́n á mú crime mi jáde mo ní èmi ti wà ní court against àbúrò yín on civil suit tọrọ dúnkòkò mọ́ àwọn tó fẹ́ ràn mí lọ́wọ́ lórí investigation mo ní ẹlẹ́ẹ̀kejì bẹ̀ criminal proceedings ti ń lọ mo ní warrant of arrest ti wà lórí àbúrò yín àti ṣèyí tó rán lọ nítorí pé wọ́n fẹ́ pa ẹni tí ó fẹ́ help wa lórí ọ̀rọ̀ CCTV. ṣé kìí ṣe Mr. Muyiwa àbúrò bàbá Mohbad lẹ sọ. mo wá sọ fún bàbá Mohbad bẹ́ẹ̀ wọ́n sọ wọn kọ́ sí. ṣé bí Mr. Muyiwa àbúrò wọn yẹn náà ni. ó ní ẹ mọ tó bá fọ́ ni pé nígbà tí a wá sọ bẹ́ẹ̀ yẹn padà n bá sọ ọ̀n sọ wọn kọ́ sí wọn ní anyway ṣàkọ máa jẹ́ kẹ́ mọ̀ létà wọ́n bá lọ n bá wò báyìí pé ṣé kò ṣe bàbá Mohbad mo fẹjọ́ sùn ni. ṣe mo millions tí mo ti ná mo wàhálà tí mo ṣe èmi tí mo wà lọ́dọ̀ mo tún sá padà wá
mo wá dákẹ́ mo ń wò pé ta mo fẹ́ fọ̀rọ̀ mi lọ mi ò gbọ́dọ̀ back down ẹ mọ tí mo ní next ibi tó níbi tí wàá tán lọ́lẹ̀ tí irú obìnrin tí ó mọ̀ pé the next thing tí wàá rí ni pé lady táwa ń sọ yìí tí ó bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀ tó sọ bóun ṣe fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ CCTV tí lọ́ọ̀yà mi gba statement ẹ̀ tó lọ court láti lọ defend the right ẹ̀ against Mr. Muyiwa àti Ṣèyí tọ́rọ́ lọ kó lọ gbẹ̀mí ẹ̀ ó sọ yẹn fún lọ́ọ̀yà mi lady náà ni ọlọ́pàá wọnú estate Mohbad lọ bá nínú ilé ara ẹ̀ tó kọ statement fún ọlọ́pàá tó sign tọ́lọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lójijì lẹ́yìn tí mo sọ fún bàbá Mohbad ní tapàdé kọ́mándì gbà tó máa di jọ́ kejì síjọ́ kẹta gẹ́gẹ́ kọ́ bọ̀ sórí social media ó kọ́ bẹ̀rẹ̀ sí ń gbé mi ṣépè parọ́ pé nǹkan kan ò ṣe wọn o wọn dúkòkò bó wọn o ẹ̀yà kò pọ̀ wọn o ẹjọ́ tó bá jẹ́ yìí kí lẹ́ máa ṣe àwọn wòlé kan wá ń sọ fún mi pé ń pe bàbá Mohbad ó ń bú bàbá Mohbad ṣé èbú nìyẹn. ẹjọ́ sà ṣe rí. kí ẹjẹ ń fúnlẹ̀ ó kátó kọ̀ tẹ̀ tí bàbá Mohbad ò bá tẹ̀ wá mọ̀ ń pa ẹ̀ mo ti fẹjọ́ sùn yìí ṣèbéyàn ní ààrẹ Gani Adams tí mo lọ fẹjọ́ King White sùn ẹ lọ wo Tribune ẹ lọ wo ọ ti yọ kúrò pé gbogbo ohun tó ń ṣe kò ń ṣọmọ ẹgbẹ́ àpọ́nlé wo lójú yẹn lọ ṣé bàbá Mohbad tó Gani Adams ni at the end of the day tẹ bá sọ pé èmi lọmọ mi kú tẹ́lẹ̀ ní pé ohun tí mò ń ṣe tábúrò yín tẹ pé tọ́wọ́ tí n bá wá sọ̀rọ̀ síta tí mi tẹ̀ tún bú wọn tí irú arábìnrin yìí sọ pé ìwọ̀n pè yẹn red flag. ṣe rí it's absurd. ẹ má bínú sà ṣe é believe pé ogun tẹ sọ yìí ṣe é mọ mi sà. wọ́n wà pẹ̀lú yìí. àǹtí ilé má mọ̀ pa ẹ̀. èébú nìkan làwọn gbọ́. ẹ fẹ́ gbọ́ mo sorry to say it o. wọ́n máa ń rò bóyá táwọn bá pè báyìí táwọn bá sọ̀rọ̀ báyìí ègún yẹn ti fọ àwọn àbí nǹkan kan ò mọ àwọn. ẹ̀rí ọkàn ni. ṣé pé gbogbo àlàyé tẹ́ ṣe mo ti ṣe kínní ní àlàyé mo ti post ṣáàtì mi àti Mr. Muyiwa yẹn síbẹ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn wá n tó ń dùn èmi ni pé mi ò sọ̀rọ̀ sí bàbá Mohbad but kò sí báyé fẹ́ porí ajá tà ní porí kò dandan ni kò padà wá sí ibẹ̀ ẹni tẹ́ pé n tó bá ṣe èmi ni mo ṣe òun ni fáínà bẹ́ẹ̀ ni tí bá sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ̀ wá pè mí I'm an actor mo ní orúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ tí ì lórúkọ mo wá fira mi lẹ̀ mo ń jà fún kankan tó dírí tìmọ̀ yín ẹ̀dẹ̀ sọ pé nǹkan tí mo ń jà fún yẹn lẹ́ jà fún tí máa sọ pé nǹkan bẹ́ẹ̀ lẹni tó súnmọ́ yín ṣe tẹ́ ẹ̀ kó tiẹ̀ jẹ́ pé àyìnbọn lẹ ṣe ẹ̀ sì ṣojú ayé pẹ̀lú mi wọ́n mọ ní wọ́n fẹ́ pa mí jọ sí ẹ̀ pé kẹ́ ṣe káràmásìkì ẹ̀ kọ́ ní yàrá mi rí nọ́mbà yẹn mo ní ẹ̀ rí nọ́mbà yẹn kọ́ ó tún lélẹ̀ náà ẹ̀ rí the same lady tọ́lú kò mọ́ gbà yẹn mo wá wò pé so at the end of the day so aki wọ́n ṣe gbá kan sáìdì ọ̀dọ̀ yín náà ló ti wá lately wọ́n á sọ̀rọ̀ jáde pẹ̀lú tara àfẹni tí ó bá fẹ́ bọ́ọ̀lù nípò ẹ̀ àti ìgbà yẹn àti sìn tí ó bá sọ pé kò sí ewu. ṣe rí ẹni tó bá gbọ́ àlàyé tẹ́ ẹ ṣe especially níbi tẹ́ ẹ ti mọ́rọ̀ ó dàbí pé mo fún yín ní nǹkan kan ẹ̀gbọ́n yọ̀ mi mo fẹ́ lọ síbi báyìí o mi mọ́ tó lè ṣe ẹ̀yìn nìkan mi fún DJ Babs ayé bọ̀bọ̀ abẹ́ mi fún TJ mi fún ẹ̀ nìkan kan ẹ̀ tí mo dẹ̀ ń lọ bá ó dẹ̀ ń bọ̀ ó dẹ̀ ní tálẹ́ fún ṣé ó mì nǹkan yín gbàbọ̀dé fún mi nìyí àgbà rẹ̀ torí mi ò fún ẹnì kankan. ẹ jẹ́ ọmọ tó tẹ̀ tún fọ́ ni pé ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrótòró kí má tiẹ̀ sọ pé mo fún wọn nọ́mbà kí n kò sọ létí yín pé nǹkan báyìí ni mo fẹ́ lọ rí mẹ́. bẹ́ẹ̀ ni kó jẹ́ pé ẹ̀kan fẹ́ ló sọ gan. wọ́n ní pé ó ṣeé ṣe kí n má padà o. ìyẹn lásán. pé tẹ́ ẹ̀ bá rí mi báyìí ẹ̀tọ́ abíyá kò sí ẹni èèyàn kódà kéèyàn má jàbí ọ̀tá mi gangan bẹ́ẹ̀ ni ọ̀tá yìí máa ó gbọ́dọ̀ sì pè mí pé ṣo lọ ṣo bọ̀ torí tá a bá ń jàbí ká bí bá ṣe sọ̀rọ̀ yìí kò ṣe bàbá mi àdó pè mí kí bá sọ yẹn jáde as my age. so ibi tí ọ̀rọ̀ ti ń bẹ tó ti mo wá ń sọ olú arábìnrin yìí ó wá ní òun bú bàbá Mohbad ṣé ebú nìyẹn so tí bá larú nǹkan báyìí kọjá kí bá sọ mo dẹ̀ wá justice. ọ̀rọ̀ ti. ìyẹn tún dùn yín mo sọ fún yín ní kọ̀mándì iwájú kọ̀mándì pé àbúrò yín ṣe nǹkan báyìí mo ti institute legal action in fact kò ṣe pé bóyá wọ́n fẹ́ gbé wọ́n láti ọ̀rẹ́ sí wa ṣèyí tó rán wá ọ̀ṣẹ́ báyìí dìbà ṣe sọ̀rọ̀ wọn pè mí dá pè mí pé ọ̀rọ̀ tó bá jẹ́ sọ́pà àbúrò mi báyìí ni àbí kọ́ sọ́tà. ọ̀rọ̀ yẹn ti. kéèyàn wá ní pé irú ẹni yẹn kí mi máa fọ́fun kíkì ni. ṣé ẹ̀ ń dé ọ̀rọ̀ yẹn. kí n fọ́fun pé kí ni. ọ̀rọ̀ ti ibi tó fa ọ̀rọ̀ sí. gbogbo àwọn ènìyàn yìí wọ ọmọ tó ṣẹlẹ̀ wọ́n kàn ṣe bálabàlá kiri. ẹnu ẹ káàsán ọ̀rọ̀ yìí ó ti clear. I guess Yomi Fabi really broke it down at this point. He really broke it down. And we just do not want to, although it is important, and till date we've not heard the other side of the story, clearly enough for us to say, okay, this is what it is. Mohbad's father's brother
according to what he said, they said, oh, this is my younger brother, the one that resides in the US, his cousin. Well. When he narrated what happened, he said certain things that I could not connect to clearly. I wasn't getting the vibe. Like, it wasn't really like forthright. That's the point. It wasn't really forthright because both of them were put together and questions were asked on this CCTV that was supposed to be gotten. Yomi Fabi said he wanted to protect the interest. What they said they needed was for Yomi Fabi to give them the details of who they need to get, and that the person's information will need to be put on the letter that will be gotten from the court. That is the part that they said. They said, how is it possible for a lawyer or anyone to approach the court to get any order? How is it possible? What would they be referring to? Whose name will they be attaching to it? They said, we need the identity of this person. And Yomi Fabi said, well, sorry, you can get court order without the name. I'm not going to jeopardize this by attaching the name of this person on it. The reason why is because of the lack of trust. Yomi Fabi wasn't ready to kind of release that information to them, and it became messy. And when it gets to this point, it means that he himself does not trust them. There is lack of trust. One will wonder, why is this justice for Mohbad so complex and complicated? Why is it so complicated? Now, Mohbad's father, regardless of his lack of education, I'm sure that he could have reasoned with his lawyer. Maybe he did. That's where the issue of the Muyiwa guy, or what's his name? Is it Muyiwa or whatever? I don't know. I think Muyiwa is the Mohbad's father's brother, and there is one lawyer. Anyway, there is this lawyer in the UK. That's the thing. I don't know, maybe the lawyer in the UK is the one, because this thing became so confusing. We know that Sanshitu is the one that has been on ground at the inquest. So, if there is a need for CCTV to be gotten, and at the beginning of this, we have suggested that private investigator be gotten, but somehow things were not done as it should be done, because people kind of got into it in a kind of amateur way, and since the police were not really ready to work, and they had put an end to the leads that would have shed light to it, such as CCTV and all of that, maybe somehow it got people kind of like, it got their mind off it. They weren't thinking of those leads that will get us answers. But there is one thing that struck me odd. That's where I started suspecting. I was suspicious of it. Do you know what it is? It is glaring. It is out there. We did analysis on this platform. A video was put out by the Nigerian police, which is a footage, a clip from the moment the so-called nurse got into that house and Cynthia was seen visibly opening the door. And it appears as if it is in the night or early in the morning, like it's not so bright, unless they made it appear like it is so late. But that is how it looked. So this nurse, they were able to get the footage of the nurse coming in. Every other footage, nothing was gotten. Now let us assume that the police got there and they are taking some footages out, erase this. Is the police so stupid and foolish not to know that something is wrong here? Like, how come it is only the part of the nurse? That was the part that they needed. Why? Because they need to put it on the nurse and hang it there and end it there. Simple. Let us find who fought Mohbad that he bled previously. Contradiction. Cynthia said there is nothing like that. But the police said that is what they found out in their investigation. So which investigation did they find? So automatically we knew that something here is amiss. And Cynthia is aware. Cynthia's mother is aware of what the game is all about. Very glaring. So, now, if Mohbad's father then, having gotten to the point where support came to him after he was bashed for doing what he did, laying his son
without saying, na lie, we no go gree. This, my son, no, they kpai my son, I no gree. Like there is something that is not clear. So having gotten that, maybe he felt, okay, let me reach out to my brother in the US, he's more educated than me. Somehow, or let's say because he's in the US, maybe he's more exposed than me, not really educated than him, more educated than him. Okay, let me reach out to this lawyer. But then I wasn't like getting the vibe. A private investigator was supposed to have been gotten at the beginning to work alongside the lawyer. Like I wasn't getting it clearly. Like what's wrong with these people? Like what is this investigation about? You realize that police is not willing. Okay, let's say somehow because of lack of funds, Mohbad's father not understanding the process or procedure became somehow disabled. All right. So Yomi Fabi came on board, talked about the CCTV, names were given. He said, okay, they said this person, not really a name, there is this person that is going to give us CCTV and access to it. What this person told me from what this person said he saw, it's clear that what Cynthia said and what these criminals said is not true. Okay, how do we proceed? How do we press? How do we push? How do we get answers? How? The next thing that Yomi Fabi said is that Mohbad's father's so-called brother, or maybe it's Mohbad's father himself with some people, I don't know how they did it. This is what Yomi Fabi is saying. Like, he doesn't know. Maybe Mohbad's father's phone was tracked, or Mohbad's father was walking side by side his brother. Something didn't make sense. He said because when he sent message, the phone number of the lady that was to give them, that is the second attempt now. When he sent it to Mohbad's father only, the lady's number was sent to Mohbad's father only by Yomi Fabi. Within few minutes, the lady called Yomi Fabi and said, Yomi, what is this? What's going on? And when the lady contacted Yomi to speak to Yomi, that lady was immediately sent a message by these people. So you contacted Yomi again, right? How did they know? How did they know? Tracking. So they have the access to track number. They cannot find what killed Mohbad. And where did this circle of this, from Mohbad's father down to his brother who resides in the US? Two of them. Both of them, they are the ones that know who tracked whose number and that number. Ladies and gentlemen, this will be a shocker to you. That man, the first man that lives beside Mohbad's house, that we saw his video on Yomi Fabi, where we heard, at least we heard his voice. Do you know that the man gave an empty CCTV? The man gave an empty CCTV. The part that the man said he saw this is what happened, that and that, got wiped away. Because the man's address was put out on social media by Bookie JC, probably from Mr. Mohbad's father's younger brother. Can you see the drama? Because I'm wondering, where did Bookie JC, who resides in the UK, where would she have gotten the video? Did she send someone, go to Mohbad's house, take a video and put it out there? And to what end? So everything looked kind of childish and jumbled up. I'm like, wait, hold on a second. I didn't really get it. I say, what would be the purpose of posting the picture of someone that's going to give CCTV? Okay, let's say the CCTV does not exist. Why will you post the picture of someone's house and that person lives proximity to Mohbad's house? Is that not endangering the person if the person does not know? Eventually, this same lady, at the second one, this same lady, according to Yomi Fabi here, had given a statement to Yomi Fabi's NGO lawyer and also to the police. Then this woman came and said, oh, I don't know nothing, no. The same man that was supposed to give at the beginning also came and said, I don't know nothing, no. There is nothing. Panicking. Anyway, still on justice. So, if we are to go by what Yomi Fabi said,
and I repeated it to you now. It's not really clearing who is looking for justice and who is not seeking for justice. That is the truth of it. It's not really clearing who is really looking for justice ASAP or who is waiting and pressing to get justice. We don't know who is the waiter and who is the one pressing to get it fast. We don't know. We don't really know. From that gameplay that played out, I don't understand their own story. I don't get their own story. Like, I don't understand it. I don't really get what their intention was. I'm talking of Mohbad's father and his brother and that circle. What was their intention? I don't get it. I still didn't get that part clearly. Like I said, but wait. Why would the address and the name, or let's say the house of someone, be posted publicly? And we know for certainty that this person lives close to Mohbad's house. That's one. Two, I said to myself again, I said, but wait, hold on a second. To what end? Why are you threatening a source? Why? So conclusion from Yomi Fabi is this. Since the source have been threatened, even though they have put down their statement saying, yes, we have this, we have access to this, and the other person, that man that Yomi Fabi posted, is later when they say it's not true, he said, okay, to show you guys that I really went to Mohbad's house, this is what I did, this is what I met. That man gave them an empty, I repeat again, empty CCTV. Not the same that Yomi Fabi said he had been told about, and I don't know, maybe Yomi Fabi saw it. But Yomi Fabi said the first time the man gave me audience. He gave me audience. But maybe he saw with his eyes that day, because it's easy for the man to just give Yomi Fabi access. Look at the CCTV, see what happened, see what happened. Whatever it is, we'll keep pressing. Regardless, we'll keep pressing to get justice.